ó yá máa jó máa yọ̀ o máa jó máa yọ̀ o ọmọ lọ́jọ́ ìbí ijó yá ẹgbẹ́rin. máa jó máa yọ̀ o máa jó máa yọ̀ o ọmọ lọ́jọ́ ìbí ijó yá. àrídùnnú ló jẹ́ o lágbára elédùà ò ní dàrí sunkún. bàbá rẹ̀ ló ní kí n kí ọ pé every 6th of June àyájọ́ ọjọ́ tàbí ọ̀sáyé. wọ́n ní kí n kí ọ pé ò ní kú rèwerèwe apá kì í kági ó ṣe apá ayé ò ní ká ọ láéláé. ibi ẹgbẹ́ ẹ̀ bá ti ń náwó ọ máa rí náà ọ sì máa rí lò. gbogbo ohun tẹ́gbẹ́ ẹ̀ bá ń tiraka láti ṣe ìrọ̀rùn ni wọ́n yóò ṣe o lágbára Elédùmarè. lábẹ́ bó tilẹ̀ wù ó rí ọbẹ̀ gbẹ́ pé ọkọ̀lé àkọ́gbé wàá kọ́ èyí tó o fẹ́ tà o ọba àwọn fi mọ́tò tuntun ṣẹ̀ṣẹ̀ rìn Àṣàkẹ́ o owó ẹyọ etí òkun làṣàkẹ́ ń jẹ́ mi ò bá kówó mi ò bá kọ́lá kí n fi ṣàṣàkẹ́ lóore. Àṣàkẹ́ ò bínú o níṣe làṣàkẹ́ ń yọ̀ bílé bá pé ogún bí aṣọ pẹ́ gbàgbèje aṣọ rere ni wọ́n dá fàṣàkẹ́ mi ọ̀wọ́n aliat Àṣàkẹ́ elégbèdé ìwọ lọmọ aládìkún àdìkún ará àláwẹ̀ àdìkún tó pa ikún tí ò gbọdọ̀ jẹ àdìkún tó pa ikún tó fi ikún tọrọ fálágbe ó fi ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ ṣàlejò lọ́wẹ̀ ẹ̀yin lọmọ ìmọ̀dù túṣẹ̀ lè rí ìmọ̀dù ẹgbẹ́ ẹnìkan ṣòro ìmọ̀ràn ẹnìkan ò jẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀ ìmọ̀ràn kan téèyàn kan gbà lọ́jọ́ ọjọ́ sí tó jẹ́ pórí asán ló já sí ẹ̀yin lọmọ aládìkún ará àláwẹ̀. àṣeyí ṣàmọ́dún o aliat Àṣàkẹ́ Olúwadárasími ọmọ Elégbèdé long life and prosperity.